ṣẹlẹ̀ ni pé ngbà tọrọ àwọn NDL yìí dé ẹmọ gbogbo nǹkan tí wọ́n fún tán fọ́ọ̀sẹ̀ kó yàgbẹ́ kó tọ̀ kó ṣe gbogbo ẹ̀ by force nínú gbogbo àwọn nǹkan tí wọ́n fún ti àfẹ́ẹ̀tẹ̀ so láti gbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní sick. Àgbà yẹn ló ti ń sick tó ń sick tó ń sick tí bàbá sì ń sick. Wọ́n ti lò fún gbà yẹn tó fi flush inú ẹ̀ nìyẹn kò sí kó máa affect. Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ó kọ́kọ́ ń gbọ̀n báyìí nígbà tó jáde tán tó yẹ kó níye owó tó ná àwọn èèyàn tún jáde sí wọn bá ná kó tó wọ̀ lára báyìí ó níye owó tó ti ná o. A ò fẹ́ kó lọ. A ò fẹ́ o. A ò fẹ́ kó lọ. Àwa ò fẹ́. A ò fẹ́ kó lọ. Àwa ò rò pé a ò kọrin ìdágbére níwò yìí. Níwò yìí kẹ̀. A ò fẹ́ kó lọ. Ọwọ́ lọ́mọgi bó ṣe ń díjú sí mi yẹn lèmi náà ń dá padà sí ẹ. Ṣúra àwọn ẹlòmíì tí wọ́n bá kó báyìí wọ́n là mọ́lẹ̀ bá pàápàá wọ́n dẹ̀ bá ṣe wọ́n tẹ̀ fọ́ pè àmọ́ tí mo bá wọ́n tiẹ̀ bá kàn máa ṣe báyìí. Lò fún gbà yẹn tó fi flush inú ẹ̀ nìyẹn kò sí kó máa affect. Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ó kọ́kọ́ ń gbọ̀n báyìí nígbà tó jáde tán tó yẹ kó níye owó tó ná àwọn èèyàn tún jáde sí wọn bá ná kó tó wọ̀ lára báyìí ó níye owó tó ti ná o. Àwọn èèyàn arí ẹ olùrànlọ́wọ́ lọ́tún ló ṣe àwọn ìyá wa kan tún dìde tán fún ní owó gidi tó yẹ pé ó na sórí ààrẹ ó na tán sórí ààrẹ ni tó yẹ pé ó na sáré ni ṣùgbọ́n rílé ẹ ni tó yẹ pé tó ń kó ṣùgbọ́n ilé náà ni látọdún tí bàbá sọ etí wa adé láwọn tí òyìnbó bàbá sọ tí wàá délé wọn ẹ rí jìnjìnjìn gbìngbìngbì ṣùgbọ́n òun náà fẹ́ràn kóun náà má lọ ó náwó yẹn sí health rẹ at the end of the day àwa fẹ́ ṣùgbọ́n ọlọ́run fẹ́ jù wá lọ kọ́lọ́run bá wa tẹ sáfẹ́fẹ́ rí n tó dùn mí ni pé ó yìí láwọn ọmọ kéékèèké ó yìí láwọn ọmọ kéékèèké ọlọ́run ló ń wo ọmọ orúkọ ọlọ́run bá wa wò wọ́n nítorí láyé ìsìn kò sẹ́dá kan tó yẹ máa sọ pé mo lè tọ́jú èèyàn kan ọlọ́run ló lè tọ́jú èèyàn kò sí rànlọ́wọ́ tí irú wa yìí náà lè sọ pé àlẹ́ èmi gan wìn wá rànlọ́wọ́ kò sẹ́ni tí ò wá rànlọ́wọ́ ṣùgbọ́n ìwọ̀nba tọ́lọ́run bá fi sórúkálukú lọ gbára láti lè ṣe ọlọ́run àrùn wa lọ́wọ́ láti ṣe à ń dódò ọmọ ẹ̀ kò dé láti ìlú òyìnbó ìyẹn ṣọlá tọ́lọ́run bá mudé láyọ̀ àti àlàáfíà àmọ́ àmùgbà tá a máa ń sin wọ́n nítorí là ṣe tí sin wọ́n wọ́n ìwà ran bá so kọ́lọ́run bá wa buyẹ̀pẹ̀ burúkú kúrò lójú wọn kọ́lọ́run dó ti lé àtọ̀nà wọn gbogbo àwọn ojú tó ń wò wá náà wọn ní fi irú eléyìí gbà ẹni bá máa kú wá dàgbà á dàgbà dáadáa aláwọn èèyàn tó pọ̀ nbí tó yẹ pé ọ̀gá mi kan yìí wà nbí náà àdìsá ó wà nbí obìnrin yìí wà nbí sáràtù ètò ń ṣèyàwó bàbá wọn pọ̀ gan wọn pọ̀ o ó fẹ́ pé èní ìṣe ọlọ́run á fún wa lọ́jọ́ ká lè sọ̀tàn ìtàn ní ìgbọ́n ti sọ yẹn jólójólò ìtàn náà ti sọ yẹn o ṣùgbọ́n ìtàn tẹ́ bá tó fẹ́ tún gbọ́ tàn ọlọ́run á create ọjọ́ tẹ́ pé wọ́n á fi tàn wọn nídìí iṣẹ́ àwàdà a lùsì èèyàn o a sọ èèyàn nu o ọlọ́run kò ṣàánú wa o ṣùgbọ́n kọ́lọ́run bá tẹ̀sáyé bẹ́ẹ̀. Èmi ni Ṣọlá Táíwò tí a mọ̀ sí Dr. Jólójólò bàbá Ṣùwé Nurudeen Babatunde Omídínà ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ sí mi àjọ bẹ̀rẹ̀ láti kékeré tó dẹ̀ jẹ́ pé ó jẹ́ ẹni tó jìyà púpọ̀ ó jìyà o bàbá Ṣùwé torí ìgbà kan bàbá gan kọ́ okú òun lè bàbá ẹ̀ kó wá sọ́dọ̀ mi ọ̀rẹ́ mi ni a jọ lọ sí skul lọ́ṣọ́gbó ìfẹ́ olúwa children boarding school ọ̀ṣọ́gbó la jọ lọ ká tó wá síkò ìgbà tá a dẹ́kun oníkálukú bẹ̀rẹ̀ sí struggle a lọ secondary school nígbà tó dẹ̀ yẹ ọ́nà òun ò kàwé mọ́ òun fẹ́ ṣe tíátà nígbà tó dẹ̀ jẹ́ pé a jọ ń gbé a jọ wà a jọ ń sùn a jọ ń jí ní yàrá kan náà la jọ ń gbé ibẹ̀ ló ti fẹ́ àbúrò mi Ṣùwé immediate sister ní ẹni tó tẹ̀lé mi nìyẹn so lẹ́yìn yẹn ó tó tiẹ̀ di pé ó bẹ̀rẹ̀ tíátà ó ta daily times ó ń pẹja ó ṣe security ó tó wá di pé ó bẹ̀rẹ̀ tíátà ó dẹ̀ bẹ̀rẹ̀ tíátà náà à ń dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé gbogbo ìgbà yẹn tó tiẹ̀ tó di péré television à ń ṣeré káàkiri schools a lọ káàkiri àwọn kan tó ti jẹ́ ọmọ tó ti dàgbà ń sìn gbogbo àtàrà ṣeré lẹ́pẹ́ àṣeré káàkiri ìkòròdú tó di pa ara mọ́tò kékeré kan ń gbà yẹn so lẹ́yìn yẹn àbẹ̀rẹ̀ sí ń struggle
an se riaza ka ga ndawo ni ki je pa ngbowo a ma dawo ta fi se practice every practice a ma dawo so gbogbo bi a ba je se riaza yen ile ta ti kokko se riaza won le wa jade ni number 22 Glover won le wa jade be la di sawa number 22 lobiri lo bi ohun si number 35 Glover Street ni mi wa so a ji mo sira wa so a jo se kekere ni o gugu gba yen de ni o se an struggle pe ise theater yi lohun ohun se nitori pe baba mi ro to ku yen inu le wa ni sister won gbe alaja ilu moka le wa lojo n gbe so ko to di pe ti baba mi ro ba fe se stage show a ma fu wa ni ticket free ticket awa mo keke ka ma lohun ni Glover wa so be ba wo gba ti baba suwe koko bere exactly bi baba mi ro se mura gangan lo se mura o ma gbe koko senu o ma mura o ma exactly bi baba mi ro tori pe ife ta ni si baba mi ro ati pe owo e gangan ni a gbe so gbogbo gba yen de ni a koko bere practice ni Glover Street from there bere practice ni amuto playing ground o ma njuko fun wa ni o a juko fun wa nigba to ya a lo si Freeman Street lokan LMTS Sapas ni Freeman Street awon mechanic kan wa menu ogba yen a nse riaza kakiri then a wa pelu omi to ogun kazim awon wa lo duwole awon wa ni epetebe a ma n change awon ma wa se station lodo ti wa na lo se station lodo kazim to je omi to ogun nigba yen ya to wa leyin mi lo kokko se yasue first on lo kokko se yasue nigba yen ni nigba na ko to di pe ohun na quit eyan bi meta merin lo ti se yasue so lati gba yen abere awon te se program kon ni channel 10 BA star a ma lo won Mr. Larry the producer gba yen ni BA star program 5 minutes program a ma n se so lati 5 minutes program yen unlike group yen so won invite wa si program yen won pe ni growing with culture a ma n se awon culture ayifa gbogbo e bo ba jogun la ma se ni ba je fa la ma se lola ba je pe kankan a ma n se so lati be won wa fe close comedy tori ngba ti awon ojo lati po awon ko be lo gbogbo to di pe boya won ti n lo so video so won raye mo pe owo kekeke ni NTN so gba ilo la gba 600 naira lo so fun wa gba yen so nigba na so gbogbo awon artist ta wa ni Lagos state won ni emulewu godogbo ajirebi wa londa emulewu baba bose pelu lobito won jo wa oba lende aye ko to baba kongi baba magi gbogbo won gba yen gbogbo under Lagos state la wa so ma n pe wa tete me pe only 13 episode ni quarter kan inu that 13 episode lo ma share for everybody anti program bi aze ba duju won le fun elomi ni merin ko fa won kankan ni eyo kankan abi meji ko ta kon ma wonder pe nitori awon yen tun dagba ju wa lo die nigba yen so won ma wonder pe awon mo group yi tori gba yen baba suwe adesaye mi larondo opebe omopenu everybody gbogbo wa gba yen oporo group yen nigba ti keyan ri full group bi gba teyan ri full golden eagle super eagle ngba yen ni so to bi pe won like me a ti gba to ya won management joko pe o dabi pe group yi ohun la won ma mu won pa gbogbo awon everybody ti o wa je pe baba Tunde theater group baba Sule nikan la n se full 13 episode yen ni NTA nigba to ya late governor Japonde awon create LTV8 ngba yen so inu LTV8 yen na yen to ti invite won bere program Yoruba program ngba yen so won invite gbogbo artist exactly ba se man se riaza ni channel 10 we no la se riaza yen to ta ba to se riaza yen kan wa to share program yen fun wa LTV won Mr. Dapo Awobo 2 nigba yen ko to di Mr.
Dani Okasumu nigba na then ni channel 7 na so lati be channel 7 na be ran na be re rin keke zali ba se se riaza na gbogbo wa won ma pin fun wa gba to ya our management to say pe this Babatunde Theater Group is the best o to pa gbogbo everybody ti to di pe abere sin se erin keke ni channel 7 pa de se se erin keke ni channel 7 la n se aworan ni ni channel 8 to di pe awa ni Babatunde Theater Group baba so ni kan to wa di ko se erin keke lo se aworan ni channel 8 so ko to di ko video bere ngba to de home video bere de se mo owo nla ni on ri lara home video from there everybody bere sin bossy di home video die die en tori gba yen lo ni channel 8 so fa 300 naira la ngba pa episode but owo yen na ni ngba na you know angba so baba suwe je eyan kan to je pe o struggle gidi lati le a de ti do wa lati kekere a na mi ni ore mi ni a jo se base lo a jo gba yara kan na akoko ye le ta kokko gbe ta kokko gba number 4 Moshalashi street Obalende a gba ta ma ko mbi agba ruman pa lo ni number 65 Okepopo street ko to di ko ni kaluku ma ta ko to ta to fi speak ta to wa bere so ngba to de di pe mo ni to mode ba to lo pa lo ko ti ya si di tiata ni nkan to hun se ni gba ta wa na de ni pe emi mo fi gba kon travel gba ti mo de bi mo bere si for gospel music so from there ni ko lori acting comedy but ore mi ni ngba ti mo tun gba le si Aje Street number 8 Aje Street Sabo ohun gbe Muritala Muhammad leyin mi so a dino sirawa always a dino sirawa so mo nkan to wa sele ni pe ngba toro awon ndle yi de e mo gbogbo nkan ti won fun ton force ko yagbe ko to ko se gbe by force you know gbogbo awon nkan to won fun ti affect e so lati gba yen lo ti bere si ni sick gba yen lo ti sick to sick to sick ti baba si sick o sick gbogbo gba yen lati gba nu ni ko ti get are mo ko get are mo but I do oh no try o struggle fun re gan o du re a dupe lowo gbogbo awon to ran lowo won Mr. Man Esther Jayi Lagos State Governor our Vice President gbogbo yin e se gbogbo awon to ran lowo won se a dupe lowo yin a dupe lowo Esther Jayi a dupe everybody e se gbogbo awon to ran lowo e se won gbianju but Olorun fe ran eduwa lo si nkan ta le se ran lowo to ba mo pe awon le se fa won mo e kon ran lowo so ẹnu ẹ la wa lati se bẹri ẹ bayi ọtọ la epo na ọmọ kan lamẹrika yẹn na yi nikan duro kan ma ti sin baba ahun so but awọn family na everybody a wa bi nkan ti wọn ba ma se si ẹ ma gbọ nita wẹ na gbadun ti ba si ku lalaafia ni ọ wa le gbadun o nitori pe wẹni kun wẹni ni ọdun lẹyin mejeji ọmọ mo ti o baba dija lẹ iwọ kunu iwọ kunu ẹyin mejeji ti ba kẹrẹ lẹ ẹ ma ko sáwọn baba agbẹgbẹ yeye lẹsẹ awọn lẹwẹ wọn dẹyin fi ti mu lẹnu bi taya masida. Eleven lady. Eleven lady. Baka wa so la dugo fun oni. O wa je samo la dugo yin mi ni. O wa ni ki yoju si o. Fire condition re boyi pa le ni. Abo ti o ka ri we. A ri pe ba ka le. Ah eh. E jo sa ba ni so. Awa oro pe a korin dagbere ni wo. Samo pati je se ni irimo lo ri je. Pati je se je pele lekan. C'est parti au mamiri. Qu'est-ce que tu as dit au Pedro Kula et Siaba? Baba, c'est le même. Baba, c'est le même. On a dit que tu as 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 dit que tu as
kilo kan ti badan lamu o po lese won pe ondo na won wa ekiti won wa sibe odo mi fun o ko wa o ba won lowo ti daye bi o ti mo pe ti nugu tutu to ba facility ora lo ti e be na ni lamu keke gogo won si ko ta ni o ba ri o pa ti bi ti o ba je lamu gogo lese won pe be won si to ko ma sa ko won ko ni ka ku mo kan ti o a wa fi kite sa fi ranse si won o wa ibanuje re ati ru rile re ko je ko wa tun de kan ba se kan ni mu re o wa wa be ile o mu si a tribik de sori oni baba o ma tuma tribik de sori alaja meta meta kan ni moko mo ba se si gbagbaju le bi ori okele ba ko ni se mo lori la ko olowo je ba ti olodi de be ije o lo mo tolohun okure kan iwo mo pe bi tolowo ba ti se pati ba tatalika ja be mo bi ale o mo pe talika ti yo pa la do jine alaru to ke bo do mo ko suka re ti meji ogba ya po te ogba ya wo lo se olowo do talika re ti ran lowo wo bi ti wo bi te to ya do ko to ya mi se o o ri tu o ri ni pa le to ri se o o ro pe okorin idagbere ni wo yi ke a o fe ko la ebe mo nso mi ogbe aga o iba ni jo le bye bye o lori bu ko ro pe mu se la bu o mama wa o le mama no pati Kilarigbo Live TV ikoni amuludo akoko ton gbe asa ti isele Yoruba laruge atagbantagba atagbantagba lode tagbangba loti papa to ni kilo ni tagbangba o se awon gbankogbe alarinrin eto odo wa lo sodo si